gbogbo ni fọlọ́run wa lókè ọ̀run a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún àǹfààní tí a tún ní láti pàdé ní òní ẹ̀kọ́ tí à ń gbé yẹ̀wò ni ẹ̀kọ́ ogun dídi ẹ̀bi ru ẹlòmíràn a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fọdún tuntun ọdún náà ti ń lọ nìyẹn ọlọ́run a máa bá wa lọ ọlọ́run a bá wa fi àánú rìnrìn àjò ọdún yìí lórúkọ jésù ẹ jẹ́ ká gbàdúrà bàbá a dúpẹ́ lọ́wọ́ yín ẹgbà ọ̀pẹ wa bàbá a gbàdúrà pé ẹ̀kọ́ tòní kẹ fi yé wa kẹ ràn wá lọ́wọ́ kí ẹ̀mí mímọ́ yín kó tan ìmọ́lẹ̀ sí nínú ọkàn wa a dúpẹ́ pé ẹ ti gbọ́ orúkọ jésù ni a gbàdúrà àmì dídi ẹ̀bi ru ẹlòmíràn àwọn kan ó yá sí wọn lára láti máa nàka àléébù sáwọn ẹlòmíì tí nǹkan bá ṣẹlẹ̀ ìyàwó a ní rárá o ọkọ òun ní o ọkọ òun ló ṣe gbá ọkọ òun ló ṣàwó ọkọ a ní rárá o ìyàwó òun ní o ìyàwó òun ní o fẹ́ kó òun ní lọ síwájú ìyàwó òun ní o fẹ́ kó ilé ìṣẹlẹ̀ kí tọ̀hún ṣe wọ́n a máa di ẹ̀bi ru yàn dípò kí wọ́n yẹ ara wọn wò ọ̀nà wo làwọn fúnra ara wọn gbà ṣe okùnfà nǹkan tí ò da tó ṣẹlẹ̀ sí àwọn yìí genesis orí kẹta ẹsẹ̀ ìkẹsàn-án dé ìkẹtàlá ní bíbélì kíkà wa genesis orí kẹta láti ẹsẹ̀ ìkẹsàn-án dé ìkẹtàlá ṣùgbọ́n olúwa ọlọ́run ké pe ọkùnrin náà pé níbo ni ìwọ́ wà ó dáhùn pé mo gbúròó rẹ nínú ọgbà ẹrù sì bà mí nítorí pé mo wà ní ìhòhò mo sì fi ara pamọ́ ọlọ́run wí pé ta ni ó wí fún ọ pé ìhòhò ni ìwọ́ wà ṣé ìwọ́ ti jẹ nínú èso igi tí mo pàṣẹ fún ọ pé ìwọ́ kò gbọ́dọ̀ jẹ nínú rẹ̀ ni ọkùnrin náà wí pé obìnrin tí ìwọ́ fi fún mi ni ó fún mi nínú èso igi náà mo sì jẹ́ nígbà náà ni olúwa ọlọ́run wí pé ewo ni èyí tí ìwọ́ ṣe yìí obìnrin náà dáhùn pé ejò ni ó tàn mí jẹ mo sì jẹ́ ẹ wo ìtàn yìí ìtàn ádámù àti éfà ni tí ọlọ́run sọ pé má jẹ nínú èso yìí má jẹ nínú igi yìí tó dẹ̀ sọ pé àwọn ti gbọ́ tó wá di pé wọ́n wá pàpà lọ jẹ́ dípò kí ádámù wá sọ pé ẹ dákun ẹ má bínú mo jẹ èso yẹn ó ní ìyàwó òun òun ló fóun jẹ ṣe bóbìnrin tó fún mi bíi ká sọ pé tó bá fún mi lóbìnrin tí mo ní tó bá fún mi níyàwó tí mo fẹ́ mi ò ní jẹ èso igi yẹn nítorí pé ó fún mi níyàwó ìyàwó yẹn ló wọ́ wá bá mi ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà owó làwa náà ti ń gbà dá ọlọ́run lẹ́bi fún oore tí ọlọ́run ṣe wá táwa ń yí i dà mọ́ ọlọ́run lọ́wọ́ nígbà tó ń kọjú sí ìyàwó ìyàwó sọ pé kìí ṣe pé mo fẹ́ jẹ́ ejò ni ó tàn mí jẹ́ kí a máa gba ẹ̀bi ohun tí a bá ṣe tí ò dáa bá a bá ṣe mọ̀ pé a ṣe nǹkan sí tí ò dáa jẹ́ ká gbà pé a ṣe kò dáa ká dẹ̀ wá ọ̀nà àbí ojútùú sí i ẹ jẹ́ ká béèrè wo mo ti ṣe nǹkan tí ò dáa yìí báwo dẹ̀ ni ọ̀nà wo dẹ̀ ni ká wá gbé e gbà láti ṣàtúnṣe dípò ká wá máa ti ẹ̀bi sí ẹlòmíì nǹkan tó mọ̀ pé ó jẹ̀bi kí ló dé tó ẹ̀ṣẹ̀ wá ń ti ẹ̀bi yẹn sẹ́lòmíì ẹsẹ̀ àkọ́sórí wa wà ní genesis orí ìkẹta ẹsẹ̀ ìkẹtàlá genesis orí ìkẹta ẹsẹ̀ ìkẹtàlá olúwa ọlọ́run sì bi obìnrin náà pé ewo ni ìwọ́ ṣe yìí obìnrin náà sì wí pé ejò ni ó tàn mí jẹ mo sì jẹ́ ejò ni ó tàn mí mo sì jẹ́ yíyára láti dá ènìyàn lẹ́bi dúró fún ìfẹ̀sùnkanni láàrin àwọn ènìyàn tí kò gbọdọ̀ ìfẹ̀sùnkanni láàrin àwọn èèyàn tí ó kọ̀ jálẹ̀ láti gbà pé àwọn jẹ̀bi wọn ò fẹ́ gbà pé àwọn jẹ̀bi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tàbí àyọrísí ohun tí ó ṣẹlẹ̀ àwọn irúfẹ́ ènìyàn báyìí máa ń ti ẹ̀bi kúrò lórí ara wọn sí ẹlòmíràn wọn á ti ẹ̀bi kúrò lórí ara wọn
won di iru elomiran tabi won ti e bi kuro lori ara won won ti sori nkan nigbati won yo fi ara won han gege bi alailebi o nwa moto o rinrin ajo o nwa oko o wa koko lo muti nigba to muti tan o wa bo si di oko o bere si ni wa bo se nwa lo nkan wa sele si aniha ohun ko ohun wa oko yen nise lo ohun ohun osun rara ohun oju ohun sana bayi ni to ohun wa oko yen lo o ni lati je orogun iya ohun lo ti ohun lati se oko yen wa ya dipo ko gba pe ohun muti ta ba so pe ah sugbon ohun muti lojo yen ani he se ohun se muti ni ohun muti ohun wa oko lati ko lo si kano nkan kan o sele ohun muti ohun wa oko lati bi lo si loyinbo nkan kan o sele o se wa je ohun muti won ba ohun wa wa lati osodi lo si keja iwa ni nkan sele orogun iya ohun lo gbodo je pe o wa ndie won ma die bi ru yan fun nkan ti o da tawon se won ma die bi ru nkan mi elomi atun ma die bi ru esu anilo lati se agbeyewo awon akoba si yiyara lati da eniyan lebi ma nse ati pe ki a ko lati ma gba ebi fun ohun ko ohun ti ko dara ti a ba se depo ka ma fi esun kan elomi ilana iko ni oloro gere ni eko toni e je ka o tete wo ilana eko kini ilana eko kini awon akoba ti o wa ninu didi ebi ru elomiran akoko to wa nbe ni lile ohun asan lile ohun asan o nje ki a fi akoko pataki inu oro sile ka fi koko pataki inu oro sile ki a si ma wa wa wi lori sirisi fun apere ole eniyan yo da oga re lebi ole ni o dipo ko dara elebi awa ma da oga elebi a ma da awon alabasisepo e a ma da won lebi a ma da ijoba lebi ati bebe lo ohun funra e de ni o seun to ye ko se ohun funra e ni o ji laaro ko gba bise lo ohun funra e ni o ti kawe o ri pe eto oro aje orilede ti dori kodo o kawe tan o tete ya wa nkan mi se nigba to tete ri iwe to ka o tete ri fi sise o wa nsun o nji a je unle a jade a fese gbalẹ kiri a ni ijoba o seun to to tori e lohun o se rise a mo pe won o seun to to tori e lawon to kawe o se rise ki nkan mi nwo lo wa se fun ara e lati le ma rowo mu lo senu ole iyan a ma da oga elebi ohun ni o sise e bo se ye ko se ni bise o anoga ohun ni o feran ohun tori e lo se gbase lowo ohun e wo iwe owe ori ogun ese ikerin iwe owe ori ogun ese ikerin o so pe ole eniyan ko ni lo soko ko lo roko a so pe otutu mu to ba to igba to ye ko kore to ye ko kore ko ni ri nkan kan kore koko ikeji iduro soju kan na eni ti o ba n di ebi ru eyan dipo ko tete mo pe ohun lohun jebi ohun ni o ye ko ohun wa kun nkan to ye ko ohun se ko tete ta gege siwaju ko ta sese siwaju ko tete wa woro ko fi sada nise lo ma duro soju kan ta wa ma dawun eyan lebi lagbaja lo fa iru eni tohun a kan wa loju kan ni ko ni ilo siwaju bebele so pe eni to ba n wo iji ko ni furugbin eni to ba n wo ikuku ojo to wa loke ko ni furugbin ko ni lo soko nigba to ba jade laaro pe ko hun lo si bise to pe a ojo lo fe royin ojo gbodo pa mi o aya joko pada sinu ile je kin duro kojo yen da kin to bo sita se wo je iyo tojo gbodo pa ni to wa joko sile ojo yo hun o wa ro titi di bi wakati merin wa pe mi o le lo mole ni ojo yen o de wa paparo mo sa tin ba de ni kin lo bayi le ti fe isu bayi je nso di ola a to ba tu dola a tu ko ola bibeli ninu iwe owe ori kejilelogun ese iketala o so pe ole eniyan a so pe kini un wa lode tohun ba bo sita won lu kini won pa ohun ole eyan a ni awu o le jade sita o ko un wa lo bise ko ma lo ji ohun gbe ole eyan dipo ko mo pe ohun lohun na le ko tete yi ona e pada a wa duro sibe a ma da gbogbo won lebi ohun a wa wa loju kan
awon to ndalebi won le lo si waju ninu aye won iketa emi ko ni asise rara emi ko le sasise rara awon to ma ndayan lebi won ma wo loko awon pe awon o le sasise kankan ko sasise kankan ninu oro tawon awon pe a ma se kankan ninu yiyo ara e a yo ara e kuro ninu asise ka so pe awon bi meta ni won jo se nkan kan na ti ayori se o wa da pupo aya tete yora e ani ohun so fun won pe ko so na nbe o awon loko jale dipo ko mo pe gbogbo alajo se asise yi o ma nsele laarin oko ati yawo o ma nsele daada laarin oko ati yawo oko ani mo so fun pe ko gbodo gbe igbese yen o da o ni rara afi ko ohun gbe igbese o de wa gbe nisin e wa wo bi to yori si o ti sare yo ara e kuro dipo ko fayawo e mora ko so pe a ma ti gbe igbese yen ati sasise o je ka wo bawo la se le tun se iyawo na de ti tibe ko eko pe a ona to n gbe gba ko da iyawo na de ma nse koni atakete bayi ni koni sumoko nigba to ko ba n gbe gbogbo igbese yen ti gbogbo e o ba wa yori dada ani e ko fi lo mi ko so ka no fi lo mi ni emi o n da si nkan ton ba fi lo mi ka no fi lo mi ni ma ti so fun pe bayi lo se e ka se nigba ti ayori si e wa di bayi ti o da se wo lo ni munu gari e wo na mu gari e won ni ta ba rara ile eni to n je nkan ti o da ta so fun nigba to ba bere si se hun ko ni je agboran o tun ma n fa irewesi okan ki lo ma n fa irewesi okan bawo lo se n fa irewesi okan onitohun nigba to ti da ile lebi titi o da tohun lebi nigba to ya ko ni re lomi idalebi mo a wa ni irewesi okan a wa wo pe nigba iru won lo ma n so pe igbeyin lo ma n dun oloku ada ẹlòmí a bú bàbá ẹ ó ń dá bàbá ẹ lẹ́bi pé ayé òun ìbá dáa ju báyìí lọ tí ìbá ṣe pé bàbá òun bí òun sí nàìjíríà tí ìbá ṣe orílẹ̀-èdè yìí nàìjíríà tí ìyá òun lọ bí òun sí ni èèyàn kan sọ pé kí ló ń kàn ìyá òun lójú tó fi lọ lóyún òun tó wá bí òun sí orílẹ̀-èdè tóun wà yìí tí gbogbo nǹkan wá le tó wá le kókó ẹ ó di ẹbí rú òbí ẹ ó di ẹbí rú nígbà tó bá yá tẹ́bi tó bí ẹ bá dàgbà tó darúgbó tán lọ bí àgbáre tán rí bí àgbáre ta ló tún máa dá lẹ́bi ṣé wàá lọ sójú orí wọn máa ti lọ dá wọn lẹ́bi ó jẹ́ tètè kọjú sí ara ẹ báyìí kó o ṣàtúnṣe ọ̀nà ẹ kó o mọ̀ pé wọ lo ṣe ohun tó tọ́ kó o gbàdúrà kọlọ́run fọ̀nà hàn ẹ kó o tẹ̀síwájú ìkarùn-ún gẹ́gẹ́ bí ìbòjú ó máa ń ṣe ìdènà ènìyàn láti rí nǹkan dáadáa yóò sì máa rí àṣìṣe àwọn mìíràn tí wọn ò ṣe dáadáa kò ní rí nǹkan dáadáa kò ní rí nǹkan rere nípa ìyàwó ẹ kò ní rí nǹkan tó dáa nípa ọkọ ẹ nǹkan tí ò da yẹn ṣáá ló máa rí nípa ọkọ ẹ àbí nípa ìyàwó ẹ tá máa tọ́ka sí àwa máa rán yẹn mẹ́nu tó yẹ kó o ti rí ibi tí ìyàwó ẹ nókun sí àbí ibi tí ọkọ ẹ lókun sí kẹ tètè gbárùkù ti ibẹ̀ yẹn kẹ ṣàṣeyọrí papọ̀ bàbá máa ní ẹ kò dá nígbà tó bá máa yá wà rí pé kò dá yẹn á di kànda sí ẹ lọ́rùn matthew orí kejì ẹsẹ̀ ìkẹta ó ní kí ló dé tó ń fẹ́ yọ ìtì igi tó wà lójú arákùnrin ẹ ó yọ igi ràbàǹdẹ̀ tó há sí wọ lójú ìkẹfà ìkórira ẹni tó máa ń di ẹ̀bi ru àwọn èèyàn yẹn á bẹ̀rẹ̀ sí ní kórira àwọn tó ń di ẹ̀bi ru á bẹ̀rẹ̀ sí ní kórira bíbélì dẹ́ sọ pé ẹ̀ṣẹ̀ tó burú jáì ni ẹ̀ṣẹ̀ ìkórira tó bá ti kórira èèyàn ó ti pààyàn ó ti da apààyàn nìyẹn ó tún máa ń yọrí sí àpapọ̀ ìgbéraga àti jíjẹ́ òpè ó ní ẹni tó rò pé òun ò lè ṣàṣìṣe òun ò ṣàṣìṣe òun ò sínú àwọn tó ṣàṣìṣe lágbájá lónìí ẹbí tàmẹ̀dù lónìí ẹbí a dé lẹ́yìn òrẹ́yìn a rí pé ìgbéraga àyà ló ń da òun láàmú àti ìwà òpè ìwà òmùgọ̀ lòun nígbà tó bá yá gbogbo àwọn tó ń di ẹbí ru yẹn wọ́n á yẹ̀ ẹ́ sílẹ̀ wọ́n á bá tì wọ́n lọ wọ́n á yẹ̀ ẹ́ sílẹ̀ wọ́n á wá ti ara wọn síwájú ìkẹjọ àìlèdúpẹ́ ẹni tó máa ń dá àwọn èèyàn lẹ́bi tán bá ṣe é lóore gan kò ní mọ̀ pé oore lọ́ṣe òun kóhun dúpẹ́ kò ní dúpẹ́
eje yin te so eyan kan ti mo gburu e fun yin Tesalonika kini ore karun ese ikeji dini ogun ko se be ni eni ti mo fe so fun yin e wa Tesalonika kini ori karun ese ikeji de logun o so pe ninu ohun gbogbo ka ma dupe iyen ni ife olorun si wa elomi a ma da olorun lebi ngbogbo igba o da eni ti mo ni mo fe soro e fun yin o bimo ohun fun re lo fun yawo eloyun o to bimo o gba to bimo to lo yo omo fun olusagun ton iyen ki ku orire o wa nwo owo olusagun to ye ko fohun ni nkan o ye ko fohun ni nkan o ye ko fohun ni nkan iyen o fun ni nkan ngba to di boya iko mo ku ola iyen se egberun mewa o fi sinu apo we o fun abi o fi ranse si egberun mewa e mo nti alawe wa so ni o ni ah owo wa lowo pastor mi na owo wa lowo olusagutan mi olusagutan mi nowo lowo o se ma je egberun mewa pere lo ma fun mi to de mo pe mo fe se ko mo o mo ko mo fe se ko mo egberun mewa lo fun mi mi o dupe mi o te riro mi te ri te ru lati gba yen olusagutan mi to je bayi lo se ri lowo mi tele o di bintin bayi lowo mi di tintin bayi lowo mi ko te ko mo lari kankan fun mi legberun mewa egberun mewa pere lo fun mi fun ko mo mi eh se eyan o so ye ki eyan ma se ru nkan be o wa nda olusagutan elebi iwo to bimo o mo pe o ma se ko mo iwo to bimo o mo pe won ba nkan tagbara e ba ka na lo ye ko se fun ko mo e abi so so pe omo ton ba pa malu ni ko mo e so so pe ko ni sori ire ni o se je olusagutan abi o se je boda e lo gbodo ran gun apa mo pe o lo gbodo se ko mo fun e abi o lo gbodo se yawo fun e abi o lo gbodo gbale fun e ti o ba ti wa gba bayi o ti dota e Olorun a je ki gbogbo wa ka sase yori o ka ma dupe fun ore tawon eyan ba se ikoro ati biba ibasepo je o ma n ba ibasepo awon eyan je ilana eko keji gbigba ebi fun iwa aida ti a hu ebe yi n so fun wa wi pe gbogbo nkan ta ba se ti o ba da e je ka gba pe awa la se nkan yi ti o de da ka de wa ona abayo si ni orin dafidi ori ikokan le ni adota ese ikerin orin dafidi ori karun le ori kokan le la adota ese ikerin dafidi o gba idalebi fun iwa to hu nigba to pa uraya to gba iyawo e o ni a olorun dariji mi iwo ni kan soso bayi ni mo se jo da aya titun sinu mi inu ese ni agbe loyun mi o jewo ese fun olorun o gba pe ohun sasise ko so pe hen oluwa mi oraya na se ma fi yawo ele lo soju ogun to de mo pe ohun ni yawo to da igin se pe mo fe bobirin ohun sun ora yawo oraya yen gangan lo ti ara esi mi lorun ko so be o ke gbanjare so olorun ni olorun jo dariji mi agbodo se afihan ipele ti o ga julo ninu ijiyin fun awon ihuwasi wa e je ka ma mo pe iwa ta ba hu a ma jiyin e je ka tete ma tuba lodo olorun ewo samuel keji ori ikeji laise iketala samuel keji ori ikeji laise iketala nigbati woli natani to lo ba to ba dafidi pe o ti huwa bayi dafidi ne ha elese ni mi jo dariji mi olorun jo dariji mi gbogbo gba bayi ni dafidi ma ntete so pe ohun o ohun tuba o ohun mo pe ohun lohun ise o samuel keji ori ikerin le ni ogun ese iketa din ni ogun e tun ri nbe na nigba ti samuel ise ti angeli olorun wa n pa ilu run to n ba nkan je samuel ti ni jo pa ohun run ati idile ohun ohun lohun ise jo fa awon eyan yi sile e je ka wa na ma tuba lodo olorun ati lodo eyan wa so pe kan dariji e ko ni pa e to ba ni mo se dariji mi o ko ni yo nkankan kuro lara e ma di ebi ru yan ko ba le tete rona abayo si nkan to nsele si e ko nse gbogbo wahala teyan la koja ni awon molebi e lati abule o ko se gbogbo wahala teyan la koja ni ota ile baba wa wa ma gbawe wa ma gbawe wa ma gbawe iwo de lo tun rase debi pe o re eyan nife olorun a fi ona abayo han wa loruko jesu sawari ohun to ba se ko ba de se nso pe olorun dariji e yago fun awon iru nkan be to se ki olorun ko je ki ore ofe ko ma po si fun wa baba mo gba ore ofe lati ma se rin
ninu asise ni oruko Jesu Olorun fun wa lore ofe ke a ma gbe ka ma lu odun yi ninu asise loruko Jesu titi de ose to nbo Olorun a je ka to fere pade loruko Jesu amen.